wɔ ɛyɛ galamsey ɔko in mu nɛ no na ɔwuri ɛde ɛtudu asɛ bua do wɔn bua paa ɛyɛ last ɛɛ first term ah is excellent ɛyɛ sɛ ɔkɔ ti a no adwiri beberee no wɔn de kɔ ɛsɛnko wɔn de kɔ akɔ bua sami jɛnfi wɔn communication director ɛba ɔtokura bɛnkansi beberee but npp foɔ na nfa a wɔn ɛkyɛ sɛ ndc foɔ no akasa no mo akasa no mo kyerɛ sɛ mo wɔ tumi ala asɛ mo tumi bua mɛmu yia ka n ten e, no e a nyinaa de m pe pe fa ɔmo gye adwim bi time, santryse, a ɛde fi ndc fo hɔ e n tina ɔmoo n so m boa no na yɛ tie n sam a ɛ communication ndc communicator a no ɛ de etu bia. a yɛ yi ɛto n so mu tumi ɛde proposal bi kɔɛ mu de adrinkye bi kɔɛ sá yɛ nso ɛgya mu betu yɛ nkyɛn yɛ yɛ hyɛ ase yɛ sii yɛ bibi nii ehu si biya lupos ni nii nti mu mfa nisey mu fa nisey yɛ bɛboa mu yantɛ bibi yɛ asaa sɛkɛnd taimu ɔmò atɛmpte ànyà bí i ya ndc national democratic congress as a party mo ti mi di proposal bí i ya kọ mo ti mi di àdéhùn ije bí i ya kọ ṣe é mu nso mu ne bí i ya mo nfa kàn yẹ mo yẹ ne ho ne bẹ bọ a. yóò second term wey di yẹ mímí di yẹ mi ti yẹ because estati yẹ yiṣẹ in nansi ayé yẹhù ẹyà nìyẹnwù sẹ sábẹjẹ fi kura ẹbẹ yẹ press conference bebree ẹkẹká bi ya yẹyà nìyẹnwù sẹ ẹn pẹnifuẹwọ paati nàà ẹn na de ẹn they are deeply involved in the galamsey that is what the ndc saw no because dey they, have themselves told us okay. the government officials the sector minister for local government ẹni pẹfow pẹfow ọmọọmọ akásá ẹkẹká yẹ ayẹwọ.

fí ṣàwọn ẹ̀dẹn ọmọ wọn mu because sabisai oyàmọadan ọjọnaafọ oyàmọadanfọ ẹni náà sẹ biia mò ń sẹ wọ ṣubá bọ́ níbí ẹni sẹ ṣáṣuban ni ẹni sẹ suban ni mẹtumí ẹni sẹ ṣetí ẹtí ṣetí ẹṣuban ni bi ẹta náa obiọwọ ntiẹnubegún ọwọ ọmu kúńsọ ọsuban batané twèmi ọmọfiirù ha ọbẹwùsẹ ẹbọ adé ẹnáwó yénò mẹmpẹ ẹtù sọmọtumọ ẹdẹ ẹjà ẹnyẹn ònò k

Kaana. Ɛwọn n'akɔ k'asai ɛwọn na ye galamsey headquarters an na. Aana ɛɛ yi sa tam kɔ ne ndu ndu sa o. O ti sɛ ɔ ti sɛ bi n'a ye galamsey headquarters. Ɔn waajɛ sanna n'a y'o pɛ sɔɔ tiɛ o. Na sɛ n'a n'o pɛ sɔɔ tiɛ. N'o pata sɛ de we an'a yɛyɛ sa yɛyɛ galamsey o hɔ no. Y'a hwɛ nin yi a, e bi dun pɛnpɛn su bi a, n'a b'a de ni headquarters of galamsey na ndeyɛ a mi n'o kase, mɛ n'o ẹnyẹ́wọ̀n kọ́ ọ́n all over the country ẹ̀hán ah, oh, hmm. e, hey, no, mu yẹ́ maini erese ní adé ẹ̀ ọ́n bàt yẹ kẹ́hìetí ẹ̀jọ̀mọ́mọ́ sẹ́mọ̀á tani afọ́ ẹ̀yẹ politics ẹ̀kẹ́hìe mẹ́du pẹ̀mpẹ̀nsu yẹ wẹ́ ẹ̀bíbi fọ́ díẹ̀ nà mọ̀ yẹ bọ́ ẹjọ̀mọ́mọ́sẹ̀ bíbí ẹ̀jọ̀mọ́ bẹ́kẹ́ bi yá ni ẹ̀rẹ́ politics bíkọ́ yẹ pẹ̀ sẹ́yẹ ẹ̀jẹ́n kí Na onígbẹgbẹsì kánìṣẹ, to ọba ọb yẹn mi adúláyèsí ẹ̀tọ́ ọbọọmọ Nneka Òfadùwa, ọna ọbẹ̀ mufu from taxation to what? To production. Ẹ̀ndàmínú Kassim Ndumọ Obey as a chairman of the economic management team. Ndumọ o gunu ẹ wọ ọmọ awọọmu. A bank over twenty one banks ayẹ gunu SME ni micro finances. 2018 ó fẹ́ Ghana wẹ̀ bá over one million jobless.

ana ọmọ saani kọshẹ pẹtisian pàtúntì o adukutu di ti am i i am i am taking you guys back because ghana for my who say some of us yẹn mu bebree no yẹ yari ẹwirefire ẹwirefire yàdè ẹwọ yẹn ho asètìnnàpánu ẹmẹyẹwirefire ẹdí ẹntẹmi because sayi wọ́n de sun mu for four or five years na nyàmẹ́a dawuro ma wò biá bá na say four or five years wọ́n tẹ ẹ hàn yín mu kò sun mu na nyàmẹ́a ma wọ́n opportunity say kò de sẹ nípa yíya sẹ wo ẹtúni dẹ hàn yẹn ẹsẹ wò so fọmfẹ nain na ase ɛ wọkɔ koto abɛti ano sɛ wọ pɛdi ɔdi dum sɔ ɛba ayɛm a wo business sɛɛ yɛ wo mɛwu yɛ yɛyi woku naa adi ɛɛ ɛwɛ adwuma yɛ yi woyi naa adi te sɛ headdressers foɔ baba foɔ ɛɛ hwai ice water foɔ ice kankanfoɔ ɛnina ɔkirikyiri ɔmo and these are all people that are in ghana and anyone that was in ghana <laughs> sorry anybody that was in ghana during the dum sɔ time. Faced it and knew how devastating the Dunsor thing was. It is a whole free, sa Adi any money neffie. That's an envier Because that's an aye kufa doaba. can't so. We light here. Juma. unya ni aye on the twa adi. he say unya light this year adi. You know. We are to say now with the sumua. Then you mean say we really have to educate and conscientize our people because say you are showing on. ebedu bena bi no sẹbi sẹbi egyimifoɔ ɛna ebedi gaana so ebedu bena bi no wɔn mɔa sẹbi sẹbi yɛ nni sika ne mbom pawa in terms of sika sorry wɔn mu nniam nsa wɔn mo di bu maa ne mbom in terms of sika nwom na.